kí wa kú ìsinmi òní o, a kú ìsinmi òní. Ìsinmi aláyọ̀ náà ni yóò máa jẹ́. Ẹ já máa kíra wa kú oríire torí pé táwa bá ti rí nǹkan ayọ̀ báyìí inú tiwa máa ń dùn ní ara tiwa sì máa yá gágá torí pé Yorùbá bọ̀ wọ́n ní níre níre là á sọ̀rọ̀ àtàrí bẹ́ẹ̀ ni níre níre là á sọ̀rọ̀ àtàrí bẹ́ẹ̀ ni. Òwe Yorùbá ni o kì í ṣọ̀fọ̀ rárá o kì í ṣọ̀fọ̀ rárá. Mo kí wa káàbọ̀ sórí ètò lónìí tó ti bẹ̀rẹ̀ náà nìyẹn torí pé nǹkan ayọ̀ la gbé wá lónìí. Àṣẹ ní ká tètè gbé wá fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri tó ń gbọ́ wa káàkiri orígun mẹ́rin àgbáńláyé akíwa o. Ẹ kú ìsinmi òní iṣẹ́ lọ ilé ìjọsìn àkìyín ẹ̀yin onímú ẹ̀yin mùsùlùmí àkìyín náà o ṣe ẹ lọ nọ́síwáàtì lónìí adẹ̀kẹ́yìn oṣẹ̀ṣì náà àkí gbogbo àwa kìrìsìtẹ́nì káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé. Ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn sí ti rí yín náà lélẹ́yìí torí pé nǹkan tẹ́ gbọ́ lónìí tó jẹ́ nǹkan tó ní agbára ìdí tá a ṣe ń kíra wa kú oríire náà nìyẹn pé ibi afẹ́ gbígi sí igi ń wù ń bẹ́ẹ̀ dandan náà ni ibi afẹ́ gbígi sí igi ti ń wù ń bẹ́ẹ̀ báyìí. So ìdí nìyẹn tẹ́ kéde gbogbo gbà báyìí táwa bá ti rí nǹkan ayọ̀ àwọn máa kiri náà nígbà ẹ kú oríire a kú oríire a kú oríire ni ẹjọ́ bá like ẹ máa bá wa share bẹ́ẹ̀ tí wọ́n lé ẹ̀mọ́ tí ń rí wa ẹ máa like ẹ máa share ẹ máa like ẹ máa share torí wípé nǹkan ayọ̀ nìkan tá a tún gbọ́ lónìí lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí náà ni tá à ń sọ tí àdẹ̀dákẹ́ mú kí gbogbo wa ò káàbọ̀ sórí ètò yìí bẹ́ẹ̀ tí wọ́n lé ẹ kàn máa like ẹ máa share ẹ máa subscribe sórí ìkànnì yìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni pé ẹ ṣé mò ń rí yín ẹ ṣé o bẹ́ẹ̀ tí ń wọlé yẹn wípé ọ̀rọ̀ Yorùbá nation tá à ń sọ tá àdẹ̀dákẹ́ yìí ó ti ń débi tó lápẹẹrẹ báyìí ó ti ń débi tó ní àpẹẹrẹ màá mú àwọn ẹ̀rí kan wá tẹ́fùn pé lóòótọ́ ó ti ń débi tó lápẹẹrẹ bó kí wàá mò ń rí wa bá a ṣe ń wọlé yẹn máa like ẹ máa share ẹ máa subscribe ẹ máa kọ́ ti ẹ̀ jù sáwọn èèyàn yín ẹ ṣé mo kí yín torí nǹkan ayọ̀ náà ni òní ọjọ́ ìsinmi náà la tún gbé nǹkan ayọ̀ wá wípé ní gbogbo ìgbà báyìí tí ayé bá sì ń jẹ́ ayé oríire ńlá ni yóò máa bá ìran Yorùbá oríire ńlá òní yóò máa bá ìran Yorùbá bẹ́ẹ̀ ni èèyàn tó bá sọ pé oríire ò ní dé bá ìran Yorùbá òun gangan ni àní dé bá bí àṣà òwe Yorùbá kan pé ẹni bá láàní bò ńlá àní dé bá ẹ jẹ́ kéèyàn máa jẹ́ àṣẹ ní comment section fún gbogbo àwọn tó bá fẹ́ gbìmọ̀ràn ìkà lórí ọ̀rọ̀ Yorùbá nation lórí ọ̀rọ̀ Sunday Igboho lórí ọ̀rọ̀ bàbá Akintoye lórí ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá pátápátá ìyẹn kó máa jẹ́ tiwọn bẹ́ẹ̀ ṣùgbọ́n màá sáré mú àwọn ẹ̀rí kọ̀ọ̀kan wá torí àwọn èèyàn tó máa ń sọ fún mi pé àìsàn wọ́n máa waste time wa like ètò yín ni mo gbọ́dọ̀ waste time torí náà ni mo ṣe máa ń like máa ṣe pápápá ẹja kọ gba bíbà ìwọlé ná kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí àtúní kọ́kọ́ ní fún wa ná ẹ kọ́kọ́ gbọ́ ná torí inú mi á máa dùn báyìí tí n bá ti rí nǹkan ayọ̀ bẹ́ẹ̀ ni ara tèmi á sì máa yá ní gágá náà ni ẹja kọ́ gbọ́ ná ọ́díò ni o ṣùgbọ́n ọ́díò yẹn clear ẹ farabalẹ̀ ẹ gbọ́ dáadáa ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ kàn máa kọ́ọ̀tì ẹ máa share rẹ̀ ẹ máa kọ́ọ̀tì ẹ máa share rẹ̀ lẹ́yìn ìgbà yẹn àwọn àmọ́ máwọn ẹ̀rí gbọ́n jẹ́mi sọ àtún wá tú àwọn àṣírí kan tó yẹ ká tú lórí ètò lónìí tó lọ́pọ̀ àwọn èèyàn sọ pé àìsè kó mọ̀ ń tú mọ́ ẹja sáré gbọ́ ná ẹja sáré gbọ́. mo rí aṣọ funfun orí ojú ọ̀run funfun lẹ́lẹ́lẹ́. ẹ jẹ́ máa like ẹ máa share. mo rí aṣọ funfun mo dẹ̀ rí lógò Nàìjíríà lógò yẹn green ni mo wá rí i pé lógò yẹn jábọ́ látòkè ó ń fìbọ̀ bíi pé ìjì ló gbé nígbà tó dé ilẹ̀ lẹ́bàá ó jábọ́ lógò náà jábọ́ níwájú Ọlọ́run àti ènìyàn ká gbọ́dọ̀ pé jẹ́rìí rọ́ bí ọ̀fẹ́ tán báyìí lolúwa fi ara hàn ọ̀run ṣí adé ọba jáde láti òkè pẹ̀lú ọ̀pá ọba tó ní ìlẹ̀kẹ̀ lọ́wọ́ tó ní ìlẹ̀kẹ̀ fíwìt ìlẹ̀kẹ̀ tó dàbí adé yẹn náà ni ọ̀pá pẹ̀lú adé jáde bó ṣe jáde bò ó dẹ̀ ń bọ̀ nísàlẹ̀ Olúwa ṣeun o Olúwa ṣeun o a gbé ọ̀gá o bàbá torí pé ẹ ṣe a gbé ọ̀gá o bàbá torí pé ẹ ṣe irọ́ láyé sì ń pè o. Ẹ káàbọ̀ sórí ètò wa ọmọ Yorùbá ọmọ tẹ́lifọ̀tì àwọn tó 50 years tí mo ti bá igi yẹn pàdé gbẹ̀yìn mo rí igi yẹn ó wà níbi òkè téńté mo rí mọ́tò tó gbé igi yẹn sẹ́rí igi yẹn tóbi o fẹ́ pé wọ́n máa ń kó àwọn igi ńláńlá sórí ìgbégi lódò ni tó máa pọ̀ bẹ̀tì eléyìí igi ẹyọ kan ṣo ló gba gbogbo mọ́tò yẹn
igi yẹn ṣe ràbàtà ó kún gbogbo mọ́tò yẹn orí ẹ̀ mi ò rí ní ìdẹ̀rí ìdí igi yẹn bẹ gbogbo ara ẹ̀ báyìí pẹpẹ bí igi ìrókò ló wà lára ẹ̀ kò sí pẹpẹ tíìkì gan. mo wá rí i pé mọ́tò yìí ó ti bẹ́ǹdì láti ibi òkè yẹn ó bẹ́ǹdì ó fẹ́ ṣubú ṣe mọ̀ wípé pẹ̀lú bí wọ́n ṣe di ẹ̀mọ̀ pé máa so igi yẹn ni wọ́n so mọ́ mọ́tò yẹn ni ṣe mọ̀ wípé okùn tó fi so igi ti já níwájú ọ̀rẹ́ mi rí okùn kankan lára igi mọ́ bẹ̀tí mọ́tò yẹn ti bẹ́ǹdì ibi tí wọ́n kí igi yẹn bọ̀ ṣe mọ̀ pọ́n kí bọ́rùn bìkan wọ́n tún kí bọ̀ bìkan bí ìyẹn ló sì gbé igi yẹn dúró igi yẹn mọ́tò yẹn ti wá bẹ́ẹ̀dì báyìí ṣe rí àwọn 6 ni wọ́n wà nídìí igi yẹn tí wọ́n ti igi yẹn bíi pé kí mọ́tò yẹn má wò ó kó má bàa ṣubú wọ́n ti ẹ wò níwájú ọlọ́àfihàn gbogbo wọn ń làágùn ni wọ́n ń làágùn àwọn kan wà bẹ́ẹ̀ pé kò sáṣọ lọ́rùn wọn ṣòkòtò dúdú nìkan ló wà nídìí wọn ni wọ́n ń làágùn bọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti igi yẹn wọ́n ti títí ó wá kù díẹ̀ bí wọ́n ṣe ń ti igi yẹn báyìí mo kàn rí pé táyà yẹn kàn ń ṣèkì táyà tó ń ṣèkì lókè bíi pé kí igi yẹn wó wọ́n ṣáà ń tì wọ́n ṣe ká kúrò mo wá ní irú ìran wo lélẹ̀ mo wá béèrè lọ́wọ́ Ọlọ́run mo ní Olúwa irú ìran wo ni ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé mọ́tò tí mo rí yẹn òun ní Nàìjíríà igi tó wà lórí ẹ̀ ó láláṣẹ tó wà ń bẹ lọ́wọ́ báyìí. Àwọn 6 kan wà tó jẹ́ aláṣẹ tí wọ́n ń gbé sókè kí Nàìjíríà má bàa ṣubú kí Nàìjíríà má bàa ṣubú wọ́n dẹ̀ ń làágùn gan o wọ́n ṣiṣẹ́ wọ́n ń làágùn lórí ẹ̀ kó má ṣubú pé ṣùgbọ́n títí ní báyìí ló kù tí igi yẹn fẹ́ wó tó bá dẹ̀ wó máa wó lu gbogbo wọn. tí igi ńlá yẹn bí igi yẹn ṣe tó bá wó lu èèyàn wọn lè ṣèèfù o kó máa wó lù wọ́n pa. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé òun sì ń sọ fún ọ wípé kò sí láìfù mọ́ fún Nàìjíríà kò sí ẹ̀mí lẹ́nu ẹ̀ mọ́ kò sí ìyè mọ́ bí wọ́n fi lẹ̀ bí wọ́n fi ọ̀rọ̀ Nàìjíríà sílẹ̀ òun ti tú ìgbéyàwó yẹn ká kò sí ìbáṣepọ̀ kankan mọ́ pẹ̀lú Nàìjíríà Nàìjíríà ti kú igi yẹn dẹ̀ ti wúwo ṣe bí igi tó bá kú téèyàn bá kú sí ìsà ṣùgbọ́n máa wúwo ni. Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀. Ó wúwo débi pé wọn ò rí gbé wọn ò rí tí ó ti wúwo jù tó wá kú díẹ̀ báyìí kó wó lù wọ́n lẹ́sẹ̀ ó ṣàtì tí wọ́n ti ó tiẹ̀ máa wó lù wọ́n ni ó máa wó lù wọ́n Nàìjíríà nìyẹn àtàwọn aláṣẹ tó wà bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n bí wọn ò bá ṣọ́ra àwọn 6 yẹn náà wọ́n máa bá lọ o. Torí ẹ̀ àwọn ni bí àwọn ọba Òkè àwọn ọ̀dàlẹ̀ àwọn tó ń sọ pé àwọn tí wọ́n gbé sókè tí wọ́n fẹ́ kó fọ́ wọ́n fẹ́ kó yí lulẹ̀. tó sì ń wá wọ́n Nàìjíríà torí àǹfààní ara wọn torí nǹkan tó fẹ́ jẹ torí nǹkan tó fẹ́ mu torí ipò ìjìnlẹ̀ aláṣẹ nítorí náà ni wọ́n ṣe gbẹ́. tó mo ń kí wa káàbọ̀ torí ẹ̀yin yẹn tẹ̀sẹ̀ ń darapọ̀ ICTV yín náà lélẹ́yìí ní kíákíá kánmọ́kánmọ́ ká tètè máa tẹ̀ sójú ẹ̀ ká máa wọnú ètò yẹn lọ náà ni ẹ tún gbọ́ o ànádà wọ̀ mí ètò lélẹ́yìí o ṣùgbọ́n nǹkan tó máa ń yà mí lẹ́nu ni wípé bá a ṣe ń gbé gbogbo àwọn àsọtẹ́lẹ̀ yìí wá àwọn tó wà lókè yìí náà dẹ̀ ń gbọ́ kí ló dé tó jẹ́ wípé wọ́n kọ etí ikùn sí i. Mo sọ nínú àsọtẹ́lẹ̀ kan ní bàbá tá a gbé wá tó jẹ́ scientist and prophet ẹ ṣé mo rí yín Mọ́ládékẹ́ Victoria ẹ ṣé Usman Wahab ẹ ṣé Abdullahi ẹ ṣé mo rí yín kí ló dé tó jẹ́ pé àwọn tó jó lórí wa wọ́n láìkí kan máa kọ etí ikún sí ọ̀rọ̀ tẹ̀mí tó jẹ́ pé tinú wọn yẹn nìkan náà ṣàfihàn sí títí gbogbo nǹkan ṣàfihàn torí wípé nílé náà tá a gbé wá náà ẹ rántí ní ìránṣẹ́ Ọlọ́run tá a gbé wá tó jẹ́ prophet and scientist sọ àwọn ọ̀rọ̀ kan ó sọ àwọn ìjìnlẹ̀ kan tó lóun rí àwọn kankan pé bí àrá sán ó sán pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tó ń dúró tán sáà ní pé dandan àwọn ò ní jẹ́ kí Sunday Igboho kó lọ ìran mi lẹ́tún rí yìí o
nítorí kí wọ́n lè tètè parun ni àìṣe Mọ́rádìkẹ́ Victoria wọ́n ní nítorí kán lè tètè parun náà ni bẹ́ẹ̀ ni màmá yẹn ló ti wúwo ó ti di àbẹ̀gbé ṣé kò wá rí bẹ́ẹ̀ náà tó tọ́ báyìí Nàìjíríà ti di àbẹ̀gbé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nílẹ̀ Yorùbá tó bá ń kì í wọ́n ní ẹ bá wa gbé ó ti dà àbẹ̀gbé o ẹ bá wa gbé ó ti dà àbẹ̀gbé o ó ti dàbẹ̀gbé nìyẹn ó ti dàbẹ̀gbé tẹ́nìkan ìgbé sínú ilé ẹrù tẹ́nìkan ò gbọ́dọ̀ tú mọ́ òun lọ̀rọ̀ Nàìjíríà yìí ẹrù tẹ́nìkan ò gbọ́dọ̀ tú ó ti lọ̀rọ̀ Nàìjíríà yìí báyìí ó ti wá di àbẹ̀gbé ó ti dàbẹ̀gbé ìdí nìyẹn tó fi jẹ́ wípé gbogbo wa a gbọ́dọ̀ sowọ́pọ̀ ẹ rí i pé gbogbo ìgbésẹ̀ náà tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́ ń sìn náà ó ní wípé bí wọ́n ó ṣe jẹ́ kí a tún padà sí ọ̀rọ̀ amalgamation tàbí kásà wá mẹ́tọ̀dù kan ọ̀ pọ́lísì kan ọ̀ àwọn nǹkan kan tó jẹ́ pé a ṣàtúnfi padà sí àwọn ìgbésẹ̀ burúkú ìgbésẹ̀ wèrè tí ò yẹ ká padà sí mọ́ ìlànà àwọn ìgbésẹ̀ tí wọ́n tún san lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀rẹ́dì gbogbo wọn náà ti mọ̀ ṣùgbọ́n nítorí nǹkan tí wọ́n ń jẹ kò lè jẹ́ kí wọ́n jáde wípé kí àwọn náà kán lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Yorùbá nation yìí in fact wọ́n ti wà rẹ́dì báyìí láti jẹ́ wípé ẹ̀ṣẹ̀ mọ̀ rí wọ́n ní àrá ló máa pa gbogbo àwọn ọ̀tá ẹ̀ṣẹ̀ wọ́n ní àrá ló máa sán pa wọ́n ẹgbọ́n nǹkan tí màmá mi yẹn sọ màmá mi Mọ́rádìkẹ́ wọ́n ní àrá ló máa sán pa wọ́n torí wípé tí ò bá rí bẹ́ẹ̀ náà ni ẹ gbogbo àwọn ìgbésẹ̀ náà tí wọ́n ń gbé ó ní àti ń sọ ẹ̀wò gbogbo àwọn ìwé àwọn wòlíì Ọlọ́run àwọn àfáà àwọn aláwo àwọn náà ń sọ̀rọ̀ kálukú ń sọ tiẹ̀ báyìí kí wá ló dé tó jẹ́ wípé wọn ò sáàfẹ́ mo dúpẹ́ fèètì ẹ̀ ṣe mo rí yín wọn ò sáàfẹ́ pé ká sáà lọ Abdulateef mo rí yín ẹ̀ṣẹ́ Adéyẹyè Ọláréwájú mo rí yín oríṣiríṣiríṣiríṣi ó ti dàbẹ̀gbé bàbá Akintoye ti sọ̀rọ̀ pé ká fọkàn balẹ̀ pé láìpẹ́ láì jìnnà Èkó sojú mọ́mọ́ láìpẹ́ yìí mo dẹ̀ sọ nínú ọ̀rọ̀ náà tí sinmi ọ̀pá sọ lánàá torí ẹ̀yin tẹ́lẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ mo lè má gbé wa mo dẹ̀ lè gbé wa ṣùgbọ́n ìyẹn bẹ kọ́ là ń lọ sinmi ọ̀pá náà dẹ̀ ti sọ̀rọ̀ wípé àwọn ń tàwọn o àwọn ti rẹ́dì ní tàwọn Yorùbá ready or no ready they are not following us they are not following our own àwọn ní títí táwọn ti ń gbé ìgbésẹ̀ táwọn fẹ́ gbé àwọn ò dẹ̀ ní jáwọ́ níbẹ̀ ó wá kù sọ́wọ́ Yorùbá ọwọ́ wa ló kù sí and that is what we must do now ni pé kí everybody wa ká fọwọ́sowọ́pọ̀ ká tètè gbárùkù ti Sunday Igboho now ẹ gbọ́ ilé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa ẹ jẹ́ sáré tún play nǹkan kan fún wa ń sìn ẹ gbọ́ dáadáa ni fẹ́ kẹ́ ẹ gbọ́ so that ìbẹ̀rẹ̀ kọ́ là ń lọ fẹ́ kẹ́ ẹ gbọ́ ilé torí ọ̀pọ̀lọpọ̀ gbogbo ọ̀nà tí wọ́n sà ń gbà lọ́wọ́lọ́wọ́ ń sìn òun ni wípé ká sá dá wa padà sẹ́yìn maybe they like it only maybe they like it or not we have our freedom ẹ ṣé mo rí yín ẹ ṣé ọmọlẹ̀yẹ Johnson Nàìjíríà ti dàbẹ̀gbé bẹ́ẹ̀ ni pé ó ti kú nìyẹn tọ́ba nìkan di àbẹ̀gbé ó ti kú finally nìyẹn ó ti kú finally and finally ó ti kú finally ẹ̀já sáré gbọ́ ilé. The attention of the UK government towards Nigeria because Nigeria is no longer holding in the center. But as long as the UK continue to push that Nigeria must hold together, there will be a lot of crises. And that crisis might lead to anarchy and we might lead to death of millions of people that will get caught up because of the British policies and agenda in Nigeria. We are pleading to the new president of the United States of America, Donald Trump, to call the attention of the British Prime Minister, Sir Keir Starmer, to pull back a little bit their agenda to continue to foster Nigeria on the millions of Yoruba people and the Biafra and the Arewa and the Ijos that are calling for their country out of Nigeria as quickly as possible as against the agenda
that Nigeria will be a better place by 2075. That means there will be a war in Nigeria. According to the United Nations, we know, stated clearly that we can't and we shouldn't sit back if we want our own self-determination. And under the rules of engagement, self-determination is an inalienable right. And that right must be respected by the United Kingdom that colonized Nigeria and continue to push for 2075 agenda on Nigeria, especially when millions of Yoruba people and the Biafra and the Aare and the Igboho are calling now that this unity is no longer working. And this unity must now be respected under Article 3, the right of the indigenous peoples that have the right to self-determination. By virtue of that right, they freely determine their political status and freely pursue their economic, social, and cultural development. But the UK government wants to put Nigeria together as it was done under a fraudulent 1914 amalgamation that has expired in 2014. We would not be able to stay in Nigeria for 50 years. So we are pleading in advance that the crisis that the UK government is pushing towards Nigeria must stop now. The UK government, under the current administration of the Labour Party, must pull back the agenda that the Yorubas must remain in Nigeria till 2075. Our leaders have spoken, and they have spoken clearly, that the Yoruba do not want to be part of the British amalgamated Nigeria again, but yet the British government under the current Labour Party are pushing that every Yoruba should sit back and remain in a one Nigeria till 2075. Many of us would have come to our old age, and that means it does not still guarantee that we will still be able to fight as at the time. This is the reason why we are saying it is not yet too late that we sit back on the round table and do the needful to the dissolution, the amalgamation, or the breakup of Nigeria into smaller units, as it was done during the Soviet Union, where Lithuania, a population of 2.7 million, has become a country after pulling out of the Soviet Union in the 1980s. The Yorubas will pull out by fire, by force, by a peaceful means, or by war. Fanfani gbogbo ọmọ Yorùbá, a tún fi opportunity nídàkún pé kí gbogbo àgbáyé kó rọ United Kingdom lábẹ́ Labour Party pé àwọn ọmọ Yorùbá àti Biafra àti Arewa àti Igboho wọ́n náà wọn ò lè dúró títí di 2075 tó máa jẹ́ 50 years tí Britain ń push pé kí Nàìjíríà wà together. Àwa ń rọ ìjọba Amẹ́ríkà èyí tó máa gbàjọba ní January tó ń pè ní Donald Trump kó pé UK ṣàkíyèsí fún ogun tí wọ́n ń pè sínú Nàìjíríà nítorí pé ogun Sudan ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n rí yọjú. A fẹ́ kúrò nínú Nàìjíríà àmọ́ a fẹ́ ìtàjẹ̀sílẹ̀, àmọ́ bí UK ṣe ń tì lọ báyìí ìtàjẹ̀sílẹ̀ máa wáyé o. Ogun ń bọ̀, à ń sọ fún gbogbo àgbáyé èní ní ọjọ́ 9 nínú oṣù kọkànlá ọdún 2024. Kò sẹ́ni tó máa lè dá Yorùbá dúró nígbà tí a bá bẹ̀rẹ̀ wàhálà nínú Nàìjíríà. Àwa ń dákun, à ń rọ gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ Nàìjíríà láti Germany, France, China, India, Pakistan, títí dé àwọn African countries, pé kó pe ìjọba Britain ṣàkíyèsí pé
àwọn ọmọ Yorùbá lábẹ́ bàbá tiwa lábẹ́ lídà wa wọ́n ní a ṣe Nàìjíríà mọ́ a ní ẹ̀tọ́ láti jókòó ìjókòó àlàáfíà gẹ́gẹ́ bí ntí United Nations sọ pé aláǹfààní àti dádúró gẹ́gẹ́ bí ẹ̀yà àmọ́ ṣe ní UK tí Labour Party jẹ́ ẹni tó ń darí ẹ̀ tí wọ́n sọ fún wa pé a gbọ́dọ̀ abá UK abá America abá African countries nítorí pé refugee máa pọ̀ ní gbogbo borderline à ń fi eléyìí tún sọ fún gbogbo àwọn balẹ̀ Yorùbá pé ẹ pera yín jọ kẹ jáde kẹ jẹ́ ká mọ̀ pé ẹ tí sáìnì dọ́kúmẹ́ǹtì tí wọ́n gbé wá bá yín à ń fi àsìkò yìí rọ gbogbo balẹ̀ Yorùbá pé kó jáde láti ṣe fídíò láti jẹ́ ká mọ̀ pé wọ́n sáìn dọ́kúmẹ́ǹtì tí British gbé wá fún wọn pé kó tọwọ́ bọ̀ ní kíákíá tí kò gbọdọ̀ pẹ́ ju bó ṣe yẹ lọ. Years láti inú Nàìjíríà ogun ní àwọn pè yẹn o mò ń fi àsìkò yìí gẹ́gẹ́ bí iléeṣẹ́ yìí tí a mọ̀ sí Koiki Media pé káwọn bá jáde kó jẹ́ ká rí fídíò pé àwọn ọmọ kankan nípa ẹ̀ àwọn ọ̀dẹ̀ tọwọ́ bọ̀ kankan kí a lè jẹ́ kí ọkàn wa balẹ̀ torí ogun yìí máa dé láìpẹ́ láì jìnà nítorí pé a nígbà o nǹkan máa bàjẹ́ nǹkan máa dàrú a máa bà nǹkan jẹ́ a máa dà nǹkan rú gidi ni o a máa wọ palace a máa wọ gbogbo ibi tó bá jẹ́ ká wọ̀ a máa bà nǹkan jẹ́ gidi ni mo sọ nítorí pé a lè dúró títí di 50 years 50 years jẹ́ nǹkan tó jì púpọ̀ àwọn balẹ̀ Yorùbá ẹ jáde síta kó tó di pé ogun máa wọlé sílẹ̀ Yorùbá a máa pe ogun o a máa pe ogun o a máa pe ogun sílẹ̀ Yorùbá o mo ti sọ lèmi náà o ẹ sọ fáwọn ọba kó jáde ní kíákíá nítorí náà ogun ń bọ̀ o mo ò ní sọ jù báyìí lọ mo dẹnu dúró ná. now ọ̀rọ̀ lẹ́gbẹ́ láti ẹnu Mr. Koiki you see ọ̀pọ̀lọpọ̀ ọgbà because àwọn tá a bá máa gbé àwọn fídíò báyìí wá màá tún play fídíò kan sì tẹ́ máa gbọ́n sìn ó dẹ̀ pa wa Yorùbá gan-an bó ṣe sọ́nà lórí ètò kan náà tá a ṣe lánàá ó dẹ̀ pa àti ìsìtàn o ṣé rí àwọn àsọtẹ́lẹ̀ tó ń jáde àwa náà gbé gbèsè ní tá a bá gbé gbèsè a lè bọ́ gbogbo kẹtàkẹtà ẹmọkẹ lórí kan àwọn òde ń bú yẹn gbogbo kẹtàkẹtà táwọn ọba yẹn ń sọ yẹn gbogbo ránran jákujáku àwọn tó ń jẹnu wọn ṣé òkè sáwọn agbèrò tó ń jẹnu wọn Nàìjíríà ń sìn sẹ́ni òkú wọn fà support Sunday Igboho ni and that is it how the system supposed to be. No. Everything turned upside down in Nigeria. Ẹ̀rẹ́ tí àwọn tá a bá ka ìwé yẹn, when things fall apart, the center could not hold. In fact, àṣẹ́gbẹ̀tì ẹ̀kọ́wé kan kọ́ ó ní there was a country. There was, because there is no country again. We all know. But why is it that we all know that there is no country? Adẹ̀ tún dúró síbẹ̀ náà kò dẹ̀ ká wa lára kò dẹ̀ especially àwa Yorùbá ni mo bá wí báyìí mi ò bá wọn ràn mí wí. Torí ó kéde pé bá a ṣe ń sọ̀rọ̀ ìyá mọ̀ mú àwọn example láti àwọn other places wá láti mọ fi sí wa níyè nítorí ìtàn ṣe awareness ni káwọn èèyàn dìde tán. People should stand up. People should stand up and this is the time for everybody. We have spiritually we are free but if we are free spiritually nígbà tó lọ́wọ́ gan sọ fún àwọn Ísírẹ́lì gan pé ẹ ti bọ́ o ẹ ti ṣe kinní kan o àwọn náà tún wò pé àlóòótọ́ àti bọ̀ bọ̀ kí ló wá ń dá wa dúró bẹ́ẹ̀ náà làwọn kan náà lọ ń sọ fún Mósè báwọn kan lọ bàbá Akintoye sì pé bàbá kéde kan báwọn kan náà ń sọ fún Mósè nígbà yẹn pé Mósè ilẹ̀ wà ń bẹ̀ yẹn táwọn bá kú wọ́n máa sin àwọn síbẹ̀ ṣùgbọ́n ó ti wá jẹ́ pé wọ́n aginjù ló wá káwọn wá yìí ẹ wo oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àwọn ọmọ Yorùbá ní láti múra tán àwọn Ìgbò ti múra tán they are ready ọwọ́ wa ló wá kù sí báyìí ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ kò tiẹ̀ yẹ ká tún gbà àsọtẹ́lẹ̀ míì gan wa mọ́ because àsọtẹ́lẹ̀ ti pọ̀ àwa ni ìmúṣẹ rẹ̀ báyìí káwa mú ìmúṣẹ rẹ̀ torí mo máa ń sọ mo ní generation tiwa yìí táwọn ò bá ti jà àwọn ọmọ táwa ń bí wọ́n máa sọ pé I don't care I can't kill myself bẹ́ẹ̀ ni my son will tell you ẹ wo èmi ò ráyè gbogbo nonsense tẹ́ ń ṣe yẹn o that is how many of these Gen Z will tell you they would rather japa than to face any of these things. Àwa ló wá kù sí lọ́wọ́ ọwọ́ wa ló kù sí. And I'm very, very
ẹgbọ́n kan ẹ̀yin náà tún gbọ́ torí mo ti play díẹ̀ náà máa play bẹ́ẹ̀ torí a ti play lánàá kẹ́ẹ̀kan gbọ́ náà ni wípé àwọn rẹ́dì ó kù sọ́wọ́ tiwa. Our people have been killed, and those who made it alive today should go and thank their God that they are alive to witness this particular history that we are making in this generation. 2nd of December 2024, that historic day, Biafra will ratify the United Nations International Covenant on Economic, Social, and Cultural Rights. My fellow Biafrans, I want you to understand what we are doing. For those who think that this is a joke, you will understand after 2nd of December. My fellow Biafrans, on 2nd of December, the Biafra government will ratify and assent to the United Nations Convention Against Torture and other cruel, inhumane, or degrading treatment or punishment, which came into force in 1984. On the 2nd of December 2024, Biafra government will assent and ratify the United Nations Convention on the Rights of Child, which came into force in 1989. We are laying this foundation for those who do not understand how Biafra will restore stability in the entire region, to understand that only by the rule of law that sanity will return to the region of the West Africa, largest resources. On the 2nd of December 2024, during the convention that will shape the history of Africa, the Biafra government will assent and rectify the United Nations International Convention on the Protection of Rights of all migrant workers and members of their families, which came into force in 1990. My fellow Biafrans, on the 2nd of December, we are not just only declaring the restoration of independence of Biafra to raise a legal document, but we are also assenting as a government, ratifying the United Nations International Convention for Protection of all persons from enforced disappearance. Today, Nigeria is known for enforcing the disappearance agencies to violate it. Biafra is bringing alternative. How can you come against the Biafra government? We are people that embrace the future and innovation. So we are going to abide by this international covenant, international law, and international treaty, making sure that it is a pathway to restore peace and stability. On the 2nd of December 2024, the Biafra government will not only declare the restoration of independence of Biafra to restore peace and stability in the Sahel region, but we are also going to assent and ratify the Convention on the Right of Persons with Disability. My fellow Biafrans, on the 2nd of December, when you hear them say December 2nd will come, a lot is going to happen that day. It's going to be one of the most important days in the history of humankind. Now, torí kì í ṣe pé àwọn promote wọn bọ́n mo fẹ́ ká máa lẹ́yìn ká máa kọ́ ẹ̀kọ́ kan láti ara àwọn pípọ̀ yìí. Láti ọjọ́ tí Senior Ekpa ti fi ọ̀rọ̀ yìí síta, ẹ lè gbọ́ ní ẹ lè rí ọmọ Ìgbò kan àbáwọn ọba wọn àbí ẹnìkan kan jáde síta kan sọ wípé nǹkan tó sọ yẹn ìsọkúsọ ló sọ. Though in our own case too, they respect us diplomatically. Ṣe pé mo ti gbé wá náà táwọn náà sọ pé àwọn respect bí Yorùbá lọ sí ṣe nǹkan tí wọ́n náà diplomatically. But àwọn sọ wípé Nàìjíríà ò gbàgbọ́ nínú diplomatic relationship, wípé kí wọ́n ṣe é ní wòtòwòtò gẹ́gẹ́ bí Mr. Koiki ṣe sọ lẹ́ẹ̀kan yẹn pé kí wọ́n ṣe wòtòwòtò. Bẹ́ẹ̀ ni Nàìjíríà gbàgbọ́ nínú ẹ̀ pé ọ̀nà táwọn náà dẹ̀ fẹ́ gbé gbà nìyẹn. Wípé once táwọn bá dẹ̀ ti declare rẹ̀ ní December in the next few weeks náà ni gbogbo náà láàrin nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ wá sọ nǹkan kan tó dá wa lójú ká tó round it up torí mi nìfẹ́ kéètò gbogbo jù báyìí lọ. Ṣé ẹ rí bó ṣe rí nígbà 67 àbí kìnìdé 70 yẹn kò lè rí bẹ́ẹ̀ mọ́ o.
torí ojú ti là. Number one nìyẹn. The media control the narrative, abi they control the scene, but now we have social media. You cannot control it. Ẹ ṣé Mr. Koiki Mori, you cannot hide the information again because ayé ti lajú social media. Mo máa ń sọ tó bá yẹ pé àwa náà ọmọ Yorùbá a bá mọ importance ìgbà tí ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀ báńgì àbí nǹkan ti Burkina Faso ẹ wo gbogbo tí wọ́n ṣíà fídíò yẹn dé tó yẹ kí báwa náà ṣe ń ṣíà fídíò Yorùbá Nation lélẹ̀ ni ẹ mọ ibi tá a ti máa dé ni mo fi máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ importance social media kálá mọ importance social media tá bá pẹ́ a bá mọ power ti social media níní nígbà tí olóyè lọ sí Downing Street àwọn gan sọ náà ẹgbẹ́ mo sọ fún mi mo ti gbé wá BBC sọ wọ́n ní àwọn ò lè hide ẹ̀ mọ́ because it's overhyped. They cannot hide it, they have to carry the news. Pẹ́pẹ́ láyé ọjọ́ sí tí ò sí social media ní tó bá lọ sí irú Downing Street wọ́n lọ yẹn sẹ́kọ̀ọ́ wọ́n lè sọ pé anybody ò wá wọ́n lè deny gan páwọn ọ̀rẹ́ anybody. So the whole world is watching us now and this is the time we have the manpower, we have the technology, a ní technology, a ní ìṣẹ̀ṣe, a ní tiwantiwa, a ní religion. Gbogbo àwọn ọ̀rẹ́ sọ Ọlọ́run ti sọ̀rọ̀. Wòlíì kan tá a gbé wá mo dẹ̀ ti sọ fún wọn náà pé wọ́n máa bá bàbá Akintoye àti Mr. Koiki àti olóyè sọ̀rọ̀. Gbogbo àwọn àṣírí yẹn mo ní ká má bẹ́ online. Àṣírí tá a fi gba Yorùbá Nation ó wà spiritually tó jẹ́ pé kò sí ìyáláyé ẹni ọ̀hún tó bá ṣe ilẹ̀ agbé wọn mi lóye ni. Ó ní bàbá yẹn sọ wípé Ọlọ́run ló jogún àṣírí yẹn fáwọn. Pé bọ́lọ́run sì ṣe jogún Ọlọ́run dẹ̀ compose rẹ̀ pé as a scientist go and say it. In fact mo wà surprise nígbà tí mo rí Trump bẹ̀rẹ̀ sí ní preach Jesus Christ. Tí mo bá mọ̀ ni pé lóòótọ́ dẹ̀ pé Ọlọ́run fẹ́ lo àwọn ohun aṣiwèrè ayé láti dààmú àwọn ọlọ́gbọ́n o. Mo rí Trump ó bẹ̀rẹ̀ sí ní preach about Jesus. Bàbá tá a gbé wá náà sọ pé as a scientist Ọlọ́run ló sọ fáwọn pé iṣẹ́ sáyẹ́ǹsì rẹ̀ yìí tó bá fẹ́ ṣàṣeyọrí kọ́kọ́ jí iṣẹ́ tí mo rán ẹ ná sí ìran Yorùbá tí mo pè ẹ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ sì ní pè mí bàbá yẹn kíní kan bàbá tí ó sọ lóhùn ò dá chọ́ọ̀chì lẹ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run mi náà là ń gbé wáyé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n dẹ̀ ń sọ àwọn oríṣiríṣi nǹkan tọ́lọ́run fi hàn wọ́n ẹ dẹ̀ dúró ẹ bẹ́ẹ̀ expect pé kí ọba àwọn bá sọ̀kalẹ̀ lọ́run kágẹ́lì sọ̀kalẹ̀ lọ́run ká máa bá wa gba orílẹ̀-èdè kó lọ́wọ́ àwọn tó wọn ò lè gbà lọ́wọ́ Tinubu náà àwa aládìde tá a lọ gbà fúnra wa àwa ìládìde ẹ rántí pé Tinubu tá a bá pe iná ọmọ Yorùbá ni òun náà sì dúró tán òun náà bó dẹ̀ ṣe wà yẹn wọ́n rẹ́dì láti ná billions of dollars lórí pé ìṣẹ̀ṣe láti jẹ́ pé káwọn èèyàn kí Yorùbá lè sọ̀kó mọ̀ bọ̀ sí so ìdí nìyẹn táwọn náà sì gbọdọ̀ lu ọpọlọ wa ìdí nìyẹn ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbà mí tí bá ti ráṣìírí èmi asáré gbé wá bọ̀gbà táwọn èèyàn bá ń pè mí àwọn ọmọ kan máa ń pè mí láti Canada UK àìsàn rọra mọ́ bẹ́ẹ̀ òun náà láti ń ṣẹnu mọ́rán díẹ̀díẹ̀ ṣùgbọ́n àwọn àṣírí tó bá lè gbà wá lẹ̀ nílẹ̀ Yorùbá yà gbọ́dọ̀ máa tú fáwọn èèyàn. We cannot continue like this because if you continue ẹ̀wọ̀ àwọn Biafra they are ready àwa Yorùbá là kàn ṣe smẹ̀smẹ̀ tá à ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ tá à ń ṣe à ń ṣe bí ọbẹ̀ ewédú tá à ń ṣe falafala àwọn ready gbogbo báyọ̀ yẹn sọ kíníkẹ́ni sọ bá ní káwọn èèyàn ṣí à program ẹ̀ lómi àmọ́ pé for what in tó ń help àwọn Ìgbò nìyẹn ẹ wo ẹjẹ sá sọ nǹkan fún akátó ráǹdì tó yọ ẹ wo iye àwọn tá à ń ṣe Yorùbá program àwọn èèyàn dẹ̀ ń wò ó ẹ wò wá Koiki Àṣe pavilion àìsìn ọ̀gbẹ́ni Bobby Àṣàkẹ́ Yorùbáwùyí everybody ṣe àwọn èèyàn dẹ̀ ń wò ó kẹ́lẹ́ bá mọ̀ pé Yorùbá language ìgbà tí mo ṣe research mo discover pé Yorùbá language is one of the 6 most speaking language now in the world Yorùbá language one of the most among the most six ni mo sọ mẹ́fà 6 languages spoken in the world or speaking in the world ẹ má bínú ní sọmọ ìgbóyìnbó ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni wípé èdè wa ẹ̀ popular débi pé àwọn òyìnbó tó ti ń kọ́ wa wọ́n tún wá ń kọ́ èdè Yorùbá níbi tí a ti gbilẹ̀ dé ẹ lọ wọ àwọn Igbo tán sí program is either you see their program in pidgin or in English tó bá ṣe ní Yorùbá báwa ṣe ń ṣe ìwọ̀n òní rẹ̀ ní gbọ́ tó bá ń ṣe ní Yorùbá báwa ṣe ń ṣe èèyàn péréte ló máa gbọ́ ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe máa ń ṣe ní English nìyẹn but èdè táwa ń sọ yìí ó tún jẹ́ ká promote culture tiwa ni we promote our culture we promote our country we promote everything about us ìdí nìyẹn tá a ṣe ń sọ fẹ́ èèyàn pé ẹ máa ṣe à program bàbá ṣe ń ṣe ẹ jẹ́ kí gbogbo wa náà dúró tán gbogbo àwọn lọ́balọ́ba yẹn a ti sọ ẹ jẹ́ kán ṣe fídíò síta kí gbogbo wọn ṣe ẹ hold àwọn ọba yẹn accountable ẹ hold àwọn rẹ́pù yẹn accountable àwọn sẹ́nítọ̀ yẹn hold wọn accountable ẹ sọ fún wọn pé ẹ fọwọ́ sí ìwé ọ̀ràn ìwé òfò yìí ẹ jáde síta ẹ wá ṣe fídíò orí ayélujára ó ti kò sọ́ba tí ò sí lórí social media ń sìn
bẹ́ẹ̀ ni gbogbo náà wà ní social media, àwọn sẹ́nitọ̀, kò sí sẹ́nitọ̀ tí ò sí lórí social media, either Twitter or Instagram or anything, gbogbo náà ti wà ń bẹ̀, X. So ẹ jẹ́ kí gbogbo wọn ṣe fídíò, kí gbogbo wọn, èmi gan sọ sínú àtẹ̀ránṣẹ́ tí mo sẹ́ndì, òkè ẹ ṣé Sulaiman Turayo, ẹ ṣé, mò ń rí gbogbo mẹ́sẹ̀gì yìí, gbogbo mẹ́sẹ̀gì tẹ́ máa ń sẹ́ndì sí mi, kára mọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n òun náà là ń sọ síta, ìtàbà sọ síta ní ìsàwọn èèyàn nímọ̀ pé yẹ ká múra tán. Arọ̀ni wálé Oníkòyí ò sinmi ogun lọ̀rọ̀ tó wà nílẹ̀, because àwọn tí ń bá wa pò rẹ́dì láti fi wá lọ́rùn sílẹ̀, àwa láwà dúró tán pé sẹ́ẹ̀ a gbọ́dọ̀ bọ́ kó lóko ẹrú tá a wáyé. Ilé ń sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ mọ́, ìfẹ́ àbọ̀bọ̀ àwọn bàbá sọ àsọtẹ́lẹ̀ tó yẹ pé mo ti sọ, bóyá ọ̀pọ̀lọpọ̀ wá sí ndóde àbàbà Adébóyè Adépò kó wá sọ fún wa pé Yorùbá nation ti tó, they will never talk. So Oyèdépò tán ẹsẹ̀ approve kí náà pé airstrip àbí kí náà pé ẹ fẹ́ kí ibi tó ti ń jẹ kẹfẹ́ díbẹ̀ àbí, Oyèdépò will never support us now. Adébóyè will never come on say kìnìkan, because he knows that is because nínú kan fi ọgbọ́n àlùmọ̀kọ́ yẹn kan fi di àwọn èèyàn mọ́lẹ̀ yẹn làwọn tí ń jẹ, and you are expecting them to come and tell us the truth. No, àwọn alágbára wájú Awólọ́wọ̀ dẹ̀ ti sọ̀rọ̀ yẹn bí tí wọ́n máa hand around up ètò yẹn ní ìsinsìn nìyẹn. Awólọ́wọ̀ nígbà tí ìyà bá jẹ yín, tí ebi bá pa yín, tí gbogbo ẹ̀ bá dé bá yín, tí gbogbo ìpọ́njú yẹn dé bá yín, tẹ́ ẹ̀rọ náà gbogbo àmọ́ ó ní fúnra yín lẹ́ẹ̀ dìde tẹ́ gbàrà yín lẹ̀, ṣé kò wá máa ṣẹlẹ̀ sí? Àkókò náà dẹ̀ ló ti délẹ̀ tó yẹ ká gbàrà wa lẹ̀, because táwọn ò bá ti ṣe, sáwọn ọmọ tá à ń bí ló fẹ́ ṣe. Ẹ jẹ́ bá láìkì tó ẹ má bá wa share rẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bá share rẹ̀. Mo appreciate gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń jọ ẹ̀wà, ẹ bá like, ẹ bá share rẹ̀, ẹ bá like, ẹ bá share. Mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, mo ní Àrọ̀ni wálé Oníkòyí kò sinmi ogun. Lọ́rọ̀ Yorùbá nation o, bá àbá gbà kò sí sinmi o. Ó ti tọ́ kó mo ti sọ, ẹ lọ sí flag síta yìí, ò sí flag mi ò rẹ́ anybody kó pè mí pé àìsí o 1000 làwa ti ṣe o, àìsí o àwa ti ṣe 200 o, a ti tẹ aṣọ o. Ẹ ṣe ẹ dẹ̀ ń dúró kí bàbá Akintoye declare Yorùbá nation, ẹ ń dúró ààrẹ yìí gúrùpù kẹ́tí mọ́ dìde kẹ́tí Àrólé Oòduà mórí yín, ẹ káàbọ̀ ọdún ayọ̀ Àtàndá mórí yín, ẹ ṣé mò ń rí yín, Mọ́rádìkẹ́ Victoria màmá mi ẹ ṣé mò ń rí yín. Tẹ jáde ẹ tẹ aṣọ ẹ kó ránṣẹ́ sí wa, Nàìjíríà làwa wà, á pè fáwọn èèyàn, nígbò bá takòkò yẹn gbogbo náà láàmú pín síta, àní ẹ kówó wá, ẹ má kówó wá, ẹ tẹ aṣọ ẹ tẹ fúláàgì àṣàlè jẹ́. Ṣùgbọ́n nǹkan tá a fi promote culture wa, symbols of authority, symbols of pé àwa náà ṣetán làwọn nǹkan yìí, ẹ tẹ ẹ gbé jáde, ẹ jẹ́ ká pín fáwọn èèyàn. Tó bá takòkò báyìí á mọ̀ ọ́nà fúláàgì sókè káàkiri, á rí mọ́ gbogbo ìlú káàkiri. Bá a ṣe lè ṣe nìyẹn, ní táwọn Yíbò ń ṣe tó fi dàbẹ́ ni pé wọ́n ní edge over us nìyẹn. Ẹ jọ̀ọ́ ẹ bá like tẹ bá wa share rẹ̀, ẹ bá wa pín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Kí n tó round up ètò ẹ jẹ́ sáré appreciate ẹ̀yin èèyàn mi. Mọ́rádìkẹ́ Victoria ẹ ṣé màmá mi o, ọdún ayọ̀ Àtàndá ẹ ṣé mo rí yín, Àrólé Oòduà ẹ ṣé o, gbogbo ìgbàlẹ̀ yẹn ń dúró tì wá. Mọ́rádìkẹ́ màmá mi ẹ̀yin náà ẹ ṣé mo rí yín, Sulaiman Turayo mo máa ń rí yín dáadáa, Alimi Sunday ẹ ṣé o, Àrànkáyé ẹ ṣé Sulaiman Turayo mo rí yín, Ṣẹ́gun Ọmọ́táyọ̀ ẹ ṣé, Àrólé Oòduà mo rí yín, Mr. Ọláyẹmí Koiki Media ẹ ṣé o mo rí yín, Koiki Media ẹ ṣé, mo dúpẹ́ Ọlábélò mo rí yín, Mariam Lamela, Sunday Bámisílé ẹ ṣé mo rí yín pẹ̀sẹ̀ wọlé, Usman Wahab ẹ ṣé o gbogbo gbà, mo dúpẹ́ Bello mo rí yín, Sunday Bámidélé mo rí yín, Olúṣẹ́gun mo rí yín, Usman Wahab ẹ ṣé gbogbo yín bẹ́ẹ̀ tí ń darapọ̀, mo kí gbogbo yín o, àkúsìmí ò ní tẹ̀ ń darapọ̀ mọ́ àìsàn tí ẹ jẹ́ bá láìkẹ́, ẹ bá wa share, ẹ bá wa kọ́ọ̀tì kó lè máa lọ fà dé gbogbo tó yẹ kó dé. Àrọ̀ni wálé Oníkòyí ò sinmi ogun. àìsàn TV yín náà lélẹ́yìí, ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.